Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà. Ẹ̀yin ọmọ ìyá mi, mo kí yín lẹ́ẹ̀kan sí. Kó tó di pé a wọnú abala ètò eléyìí tí a gbé àkọlé rẹ̀ síta lọ́jọ́ tòní, tí a sọ wípé ìjọba burúkú, ìjọba búburú ní ìjọba Bọ́lá Ahmed Tinubu ọmọ olódòdẹ. Ká tó máa lọ nínú àwọn ọ̀rọ̀ yẹn lónìí, mo fẹ́ sáré fún yín ní update bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè South Africa, ní pàápàá jùlọ fún àwọn ìjọba fún àwọn èèyàn wa tó ń bẹ nílé, tínú wọn ti ń dùn, tí ayọ̀ wọn ti ń kún wípé Nàìjíríà ti gbé pléènì sílẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tó bá fẹ́ padà bí tí àwọn ti ṣetán láti padà sílé, pé pléènì ọ̀fẹ́ ó ti wà ńlẹ̀. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lónìí kẹ́yìn lè mọ̀ ìdí tí àwa yìí fi ń pariwo, tá a fi ń sọ wípé ó ti di dandan kán pín Nàìjíríà so that kí ara ó lè ro okùn, kí ara ó lè ro ẹdìyẹ wa. Ìdí tá a fi ń pariwo pé ẹ pín Nàìjíríà, pé Yorùbá nation la fẹ́, lára àwọn ìdí yẹn tá a fi sọ pé Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè mọ́, òun la fẹ́ bá yín sọ yìí. Ṣùgbọ́n kó tó di pé mo dé abala abẹ yẹn, ó láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ó láwọn kọ̀ọ̀kan tí mo kọ́kọ́ máa mú wá tí ẹ sì fi rí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, àbí ẹ jẹ́ kí n mú báyìí kẹ́ ẹ lè mọ̀ wípé orílẹ̀-èdè tí ẹ gbà pé ó sì lè dára, torí lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa kan wọ́n sì ń wò ní wò pé orílẹ̀-èdè Nàìjíríà sì máa dára, àwọn kan sì ń wò pé wọ́n nígbàgbọ́. Ṣùgbọ́n púpọ̀ nínú àwa tí a jẹ́ ọmọ Nàìjíríà ń sìn, púpọ̀ nínú àwa tí a jẹ́ ọmọ Oòduà tá a sọ pé a fẹ́ ya kúrò nínú Nàìjíríà, a ti rí nírìí wípé Nàìjíríà ò lè dáa mọ́. Àwa ti rí, torí ẹ̀ lÓlódùmarè ṣe ní ká máa pariwo lójoojúmọ́ sí ẹ̀yin tí ẹ sì gbà wípé ó sì lè dára, láti jí yín kúrò lójú oorun, torí pé ẹ̀yin tẹ́ ṣì ń rò wípé Nàìjíríà sì máa dáa yẹn, ojú oorun lẹwà, ẹ sì ń sùn ní ẹ̀ tí ì jí. So àwọn fídíò tá à ń ṣe yìí, a fi ń ta yín jí kẹ́ lè jí kúrò lójú oorun tẹ́ ẹ wà, kẹ́ lè mọ̀ pé kò sí tó ń jẹ́ Nàìjíríà mọ́, bí kò ṣe pé ká gbìyànjú kí gbogbo wa ó jọ dìde láti gba ara wa sílẹ̀ nínú oko ẹrú tá a jọ wà. Torí pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe sọ̀rọ̀ yìí, àwọn olóṣèlú ti kó wa lẹ́rú, oko ẹrú la wà, a wà lóko ẹrú olóṣèlú, a wà lóko ẹrú àwọn bandit, a wà lóko ẹrú àwọn ènìyàn ìkà, a wà lóko ẹrú àwọn mùsùlùmí alákatakítí. Hello bàbá. Hello bàbá. Hello sir. Hello bàbá yà. Hello sir. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú sí mi. Ìpè kan ni mo gbà yìí. So ìpè tí mo gbà yẹn ó ṣe pàtàkì gan. Ẹni yẹn ti lóò máa pè mí tẹ́lẹ̀. Ó ti lóò máa pè mí tẹ́lẹ̀. Ẹ jẹ́ gbìyànjú lẹ́ẹ̀kan sí, tí ò bá ti wá gbé, a máa bẹ́tò yìí lọ. Lórí àwọn kan tó ń ṣẹlẹ̀ bíi náà ni.
kò fún mi ní ìṣẹ́jú ẹjọ́ ẹ bá máa share ẹjọ́ ẹ bá máa share ètò yìí. Kí ló tún ṣẹlẹ̀ báyìí kò tó ríǹgì ni? Ẹ pè mí mo ti expect call yín látàárọ̀. Ẹ̀yin èèyàn mi ẹjọ́ ẹ bá mi máa share ètò yìí ẹjọ́ mo bẹ̀ yín ni. Ok, ẹ jẹ́ kí a máa bá ètò lọ. Ẹ̀yin ènìyàn mi ṣe rí ẹni tó bá lójú ẹ̀mí tó bá ní ojú ẹ̀mí lọ́wọ́ tá a wà yìí tó ń wo bó ṣe ń lọ sí Nàìjíríà ní diaspora àti sí Nàìjíríà nílé á mọ̀ wípé ó ti tó àkókò lójú Olódùmarè. Olódùmarè ti ń pariwo pé a gbọ́dọ̀ pín la tó máa ní ìsinmi. A gbọ́dọ̀ gba orúkọ tuntun. Orílẹ̀-èdè wa gbọ́dọ̀ ní orúkọ tuntun kí gbogbo nǹkan tó yí padà. Ṣùgbọ́n ní Nàìjíríà tí a ṣe ń lò yẹn, Olódùmarè ti pa òwe fún wa. Lára àwọn òwe náà là ń kójọ tá à ń fi hàn yín yìí pé kẹ́ ẹ jí lójú oorun yín kájọ dìde láti gbára wa sílẹ̀. Kí ni a fẹ́ jọ gbéyẹ̀wò lónìí ẹ̀yin ọmọ aládé? Mo fẹ́ fún yín ní bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo ní púpọ̀ nínú ẹ̀yin olólùfẹ́ wa ni inú yín ti ń dùn, láyọ̀ yín ti ń kún wípé Nàìjíríà ti gbé plane sílẹ̀ láti fi kó àwọn ènìyàn tí wọ́n wà stranded sí ìlú tá a wà yìí padà sílé. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé yín bó ṣe ń lọ tẹ́ ẹ fi máa mọ̀ pé ayé Nàìjíríà ti polúkúrúmuṣu, kí Olódùmarè kó gbà wá lábẹ́ Nàìjíríà ni lókù. Now bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀yin èèyàn mi, àwọn ọmọ Somalian àti Ethiopia wọ́n ń jagun lọ́wọ́ pẹ̀lú àwọn aráàlú yìí South Africa. Ogun yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Joburg báyìí. Bá a ṣe ń gbọ́ gan, à ń gbọ́ nígbọ́ wípé àwọn gáìsì yẹn tìbọn ni wọ́n ń lò látàrí pé àwọn aráàlú yìí náà wọ́n gbébọn jáde. Kí ló fà á? Látàrí pé kí wọ́n jáde kúrò nílé, kí wọ́n jáde kúrò ní ṣọ́ọ̀bù wọn láwọn ilé tó gba flat tí ò bá wọn gba location, tí ò gba lé sí location láwọn tó gba flat pé wọ́n gbébọn jáde. Wọ́n gbébọn jáde, wọ́n fi lé wọn kúrò nínú ilé wọn, nínú apartment wọn. Now ní ṣọ́ọ̀bù wọn náà wọ́n tún ṣe the same thing. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò yẹn kẹ́ sáré rí pápápá torí pé àwọn kan bẹ fídíò sì pọ̀ tí mo fẹ́ mú wá lónìí ká tó wá lọ sí abala àkọlé gangan tá a lò yìí. Ẹ jẹ́ fún yín ní fídíò yẹn kẹ́ ẹ rí bó ṣe ń lọ ní Joburg lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí xenophobic attack tó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ti rí pé South Africa bíi pé wọ́n fẹ́ fún ara wọn ba orílẹ̀-èdè wọn jẹ́ nítorí pé àwọn Somalia yìí, àwọn Ethiopia yìí ṣe pé wọ́n súnmọ́ sáìdì àwọn Fúlàní yẹn, ẹ̀dẹ̀ mọ́ bó ṣe máa operate. So àwọn eléyìí ti sọ wípé tó bá jẹ́ pé ogun ni wọ́n máa fún wọn ní Joburg torí pé wọ́n ti ti ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù, wọ́n ti ti pa. We are in Lenasia today. Seems like all the shops are closed.
The post. It shows who South Africa is poor. Where are the people? Where are the people? We are England. Look at that. There's no one. No people. Even here, normally there's people that are here selling all sorts of things, but today it's closed. Everything is closed. There's no one here. ẹ̀yin èèyàn mi mo ní kí n máa gé kéékèèké torí àwọn fídíò ṣìkù tí mo fẹ́ fún yín wò ṣe rí ibi tẹ́ ẹ wò yẹn tẹ́ bá rí bí àwọn èèyàn ọbẹ̀ yẹn bó ṣe ń pọ̀ tó wọ́n ti gbogbo ṣọ́ọ̀bù pàpátá so àwọn Somalia yẹn sìn wọ́n ti wá jáde ṣe rí mọ́tò tí wọ́n gbé yẹn mọ́tò àwọn security àwọn bíi state security tó wà ń bẹ̀ àbí kí n sọ pé state police wọn ni wọ́n wá síbẹ̀ yẹn tí wọ́n ṣe gàgàgà àwọn gáìsì yẹn jáde wọ́n yàbò wọn àwọn ọmọ nílùú náà wọ́n yàbòra wọn gẹ́gẹ́ bí a ṣe gbọ́ sítórì yẹn pé wọ́n fa wàhálà yẹn gan tí gbogbo wọn sá lọ so àwọn gáìsì yẹn wọ́n lára wọn gbébọn lára wọn tọ́jú nǹkan ìjà ogun olóró pé wọ́n ṣe tán ò bọ́n bá tiẹ̀ máa kú pé wọ́n fẹ́ make sure pé wọ́n pa díẹ̀ nínú àwọn ọmọ ìlú yìí kan tó lọ ìyẹn dúró bẹ́ẹ̀ now ní Durban níbi tí èmi ọmọ yín àròlé bàbá tẹ́ntẹ́n wà ogunlọ́gọ̀ àwọn ọmọ Malawi ni wọ́n ti lé kúrò nílé ṣe pé mo ṣe fídíò kan tí mo fi hàn yín tí wọ́n ti ń jáde sí gbogbo àwọn ìletò èmi ń tèmi city lèmi ń gbé city gangan lèmi ń gbé tó jẹ́ town ibẹ̀ ni mo ti wà láti bí odidi ọdún bíi 8 9 10 sẹ́yìn city làwa wà so gbogbo àwọn èèyàn tó wà ní location tó wà ní location àwọn guys yìí ti lọ tí wọ́n ti ṣe awareness pé ìwọ tẹ́ bá rántí fídíò tí mo ṣe yẹn ní bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn pé ìwọ tó bá jẹ́ ọmọ nílùú tó jẹ́ ọmọ South Africa tó gba àlejò sílé tó bá ti lè jáde ibi tá ti ń gbìyànjú láti gún wọn lọ́kọ̀ ṣá wọn láàké lórí àbí yìnbọn lù wọ́n ó ṣeéṣe kọ́ta bà ẹ́ àbó ṣeéṣe ká gún ẹ mọ́ wọn so fún díẹ̀ yìí tètè yá lé gbogbo àwọn àlejò tó bá wà nílé ẹ lọ́wọ́lọ́wọ́ kó lé gbogbo wọn síta ẹ̀yin ènìyàn mi gbogbo àwọn ọmọ Malawi gbogbo wọn pátá wọ́n ti lé gbogbo wọn kúrò ní location pátá láìkẹyọ kan ẹ jẹ́ fún yín ní fídíò yìí kẹ́ ẹ rí bí àwọn ọmọ Malawi bí wọ́n ṣe pọ̀ tó bí 7,000 àbí 10,000 ni wọ́n ti lé káàkiri gbogbo Durban ni wọ́n ti lé gbogbo wọn jáde àtàwọn tí ò ń ṣe Malawi náà tó ti lé jáde gbogbo wọn wá káàmpù síbì kan níbi bíi 30 minutes drive síbi tí mo wà yìí ni wọ́n káàmpù wọn sí so ibi tó tún káàmpù wọn sí yẹn bí àwọn olórí burúkú bíi àwọn immigration wọn níbí bí wọ́n tún ṣe gbéra nìyẹn tí wọ́n tún lọ ọbẹ̀ wọ́n ní gbogbo yín tẹ́ wà ń bí níwèé àwọn máa fẹ́ wọ́n bẹ̀ sí ń ṣẹ́ẹ̀kì wọn gbogbo àwọn tí ò níwèé wọ́n wá tún fẹ́ kó wọn láti kó wọn lọ sí prison láti kó wọn lọ sí prison ẹ̀yin èèyàn mi bí àwọn ọmọ Malawi ṣe yarí nìyẹn pé kí la ṣe kí nìkan tá a ṣe tẹ́ fi máa sọ wípé ẹ fẹ́ kó wa lọ sí prison ok ẹ láàníwèé gbogbo wa dẹ̀rẹ́ ẹ ṣèwé fún wa gbogbo wọn ń jáde tó sọ ẹ fún wa níwèé ok now ẹ tuntun wá kó wa jọ kí ló dé ńgbà tẹ́ pé níwèé kí ló dé tẹ́ ẹ lè ṣèwé fún wa tẹ́ ẹ lè fún wa níwèé tó wá fẹ́ kó wa lọ sí prison báwọn ọmọ Malawi yẹn ṣe gbaná jẹ nìyẹn wọ́n kó igi jáde kó gbogbo ẹ̀ jáde gbogbo mọ́tò ńgbà tó tí wọ́n wá sọ bẹ́ẹ̀ yẹn wọ́n wá refuse wọn ò fẹ́ lọ sí prison tán fẹ́ kó wọn lọ ẹ má gbàgbé eléyìí tí mo lọ lọ́dọ̀ ọjọ́ sí ẹ pé mo ti gbà pé nígbà tó gbogbo foreigner àwọn tèmi náà lọ bẹ̀ ẹ permit tèmi ó valid so bẹ́ẹ̀ bá gbé sí náà original ni so ìyẹn ṣì valid ọkọ̀ mi ti balẹ̀ pé wẹ́ àjọṣe nígbà tó máa kó wọn ẹ̀mí yẹn mi kọ̀ mọ́ nǹkan tó kọ̀ pé àwọn àlùjọ̀nù àwọn onílẹ̀ ló ń bá mi rìnrìn àjò bí nǹkan mọ́
kó tó kọ̀ gbé mi kúrò ńbẹ̀ ẹ̀mí ẹ̀ kàn ní kí n kúrò ńbẹ̀ ó dé lẹ́ẹ̀kejì tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ ọjọ́ tí mo kọ́kọ́ lọ náà tí mo lọ ṣe fídíò ńgbà tí máa débẹ̀ wọ́n láwọn gáìsì yẹn o pé wọ́n ṣẹ̀ dé ṣètọ́ bá no ìgbà yẹn wọ́n ní wọ́n ń bọ̀ wá àtàkì ńbẹ̀ ebi ló pa mí tí mo kàn kúrò ńbẹ̀ ìgbà tí máa fi padà dé rọ́bà bullet àwọn ọlọ́pàá fúnra wọn ló padà yìnbọn lù wọ́n ńbẹ̀ kì í ṣe pé bóyá mo fi ṣe Ọlọ́run kọ̀ gbé mi kúrò ní ẹlẹ́ẹ̀kejì the same thing so now àwọn ẹlẹ́ẹ̀kejì yẹn gbà tó máa kó wọn tọ́nà fẹ́ káàmpù wọn láwọn ilé ìtọ́nà ó líwèé tó ti check tán ló ń líwèé tó máa kó wọn ọgbà wèrè ni wọ́n kó wọn lọ níbi tí àwọn wèrè wà ṣùgbọ́n wọ́n sọ fún wọn pé àwọn wèrè tó wà ńbẹ̀ yẹn ò kì í ṣe àwọn wèrè tó strong pé wọ́n á kọ̀ bá wọn ṣeré fúngbà díẹ̀ ṣé wọ́n á máa fún wọn lóúnjẹ ńbẹ̀ láwọn yẹn tó yarí ẹ̀yin ènìyàn mi kí n má fa ọ̀rọ̀ yìí gùn àwọn ọmọ Màláwì wọ́n yarí ní àná òde yìí lélẹ́yìí tí mò ń sọ yìí o wọ́n yarí pé láyé àwọn ò ní lọ prison kí lẹ fẹ́ tún kó wa lọ prison sí ẹ̀yin lẹ ní ká kúrò ẹ dẹ̀ ti lé gbogbo wa kúrò ní gbogbo ibi tá à ń gbé ẹ ti lé wa so ẹ tún fẹ́ kó wa lọ sí ọgbà ẹ̀wọ̀n fún kíni ẹ dá wa padà sílé wa bí àwọn ọlọ́pàá ìlú ìtúnṣe bẹ̀rẹ̀ sí ń dàbọn bò wọ́n nìyẹn o ẹ jẹ́ fún yín ní fídíò yẹn kẹ́rí bọ́ tún ṣe bẹ̀rẹ̀ sí ní da ìbọn bo àwọn ará bírè o. ẹ̀yin èèyàn mi mo kàn ṣòwò ẹ̀ díẹ̀ torí ó blọ́ọ̀dù jì yẹn lọ mi lè máa ṣòwò ẹ̀ torí wọ́n ṣòwò ẹ̀jẹ̀ ńbẹ̀ bí àwọn ìjọba bí bọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní da ìbọn bo àwọn ará bí nìyẹn o tí àwọn náà wá wò pé wàhálà ti dé báwọn náà ṣe sọ di wàhálà nìyẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn fà á tó ṣàṣe ẹ̀yin èèyàn mi kì í ṣe wàhálà kékeré o àwọn ará bí wọ́n tún lọ síbi tó ẹṣẹ́ àrí gbogbo ẹrù ńlẹ̀ tí wọ́n kẹ́rù sílẹ̀ náà ẹ jájọ gbọ́ nǹkan tí ìkan lára aṣojú Màláwì yẹn àwọn Malawians ẹ jájọ gbọ́ nǹkan tí aṣojú wọn sọ látàrí nǹkan bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní South Africa mò ń fi hàn yín yìí o káàkiri ni o ń ṣẹlẹ̀ ní Joburg ṣẹlẹ̀ ní gbogbo ibi so ó tún worst ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ ó worst gan. We are asking our officials from the government to come and represent their fellow Malawians who are here struggling, who are here waiting for repatriation of buses to go back to Malawi. There is 2 or 3 complaints. The other complaint is that the buses are delaying to come and the numbers each and every day is increasing. Yes. Therefore, we're asking government of Malawi and well wishers, those who are able to help, to send more buses so that these people, they can be shifted from here, go back to Malawi. As we are in the month of June, we're going to July. It's winter time. We've got women, we've got children who are living like this. We are not animals, we are human beings. Number 2, I'm asking the government of Malawi, the officials who are going to come to help these people must be identified in relationship with immigration and home affairs of South Africa, so that corruption must not be taken against our fellow Malawians. I heard there are some people who are receiving money among these people who are struggling here, waiting to go home in Malawi. Therefore, I'm asking our government, please, this is an urgent matter, and we as pastors here in Durban, we have been monitoring the situation, but the situation each and every day is coming worse and worse. Therefore, we cannot allow this situation. These people are not animals. These are human beings like fellow South Africans. And I'm telling you the truth. Whatever is happening here, it might be repeated to South Africans. Today, it might be us suffering. But tomorrow, children of South Africans can be receiving support from Malawi. As a Malawian, I've been working in South Africa for 20 years. I work with fellow South African. I've got a lot of friends who are Zulu. I taught them the job, my skills as a mechanic engineer. I'm a qualified, I've never been here illegally since I come to South Africa. But they will call names, they will tell me Hamburg, all those things are not good.
Africans, we are one, no matter what. And the problem is not these people you see who are here. The problem is the system of our government. And we need our governments to meet together so that they can solve this problem of diplomatic problems. And we got a problem in Malawi, where Malawi we got gold, we got diamonds, and we got a lot of resources benefiting few politicians, and these things must end now. These Malawi are coming here not because we are poor, but our government are too much corruption. And we need... Besides South Africans harassing us and intimidating us, they also suffering in this country. We have to accept there is a problem here. But the problem are not caused by Malawians. The problem are not caused by black Africans. The problem are the system of the imperialists who want to see Africa divided, who want to see us fighting among each other. These things must end from the government officials. A black fighting against another black. We cannot tolerate this nonsense where you're going to find women giving birth in such... We are here more than 12,000 people. We are not working. We were there, we was working outside. So now we don't working. Tell him he must take people and fix that job. He must start working there now because we are not working. So he said he want fixing his country. Tell him he start now fixing because we are here already. And let me tell my fellow brothers, African people, please, let's go. Let's leave South Africa alone because they said they want fixing the country. They don't know maybe fixing their country this way. So when we leave this country, they're going to know how painful the people traveling from another country to searching better life, not enjoying life. Because we are here searching better life. So when he said we want to fix the country, let them fix. After 2-3 years ago, they will see what will happen to this country. Right now, there is company there closing because it was working. But still, there's no work. So let them completely fixing it. Thank you. We're going. I'm going to bring in Apostle George Mzenda just to speak to us about what we're seeing now. Maybe just to start off by getting your reaction. I know you quickly have to rush off, but maybe just to start off by getting your reaction to what we're seeing now. Of course, many Malawians have been stating that what they want is to go home, and here are the buses now. Yeah, our embassy is trying all the best to make sure that our people must be evacuated at this place. As you say, the place here is not safe as we are experiencing a lot of pressure, and also there is a lot of challenges that our people are facing. But we thank our embassy, as our ambassador is in our midst. We are working together with her to make sure that we try all our best that our people must be vacated from this place. Down and taking the foreigners by hand. These people are going back home. A lot of it's going around that the people need to go home. The people are making means and ways to go home, but the police are still catching them and arresting them. What? Is that necessary for all that? People are waiting at the bus stop, waiting for transport. Once a police officer come, whatever police car, everybody run away. They end up taking their packages, their belongings, and they don't return them. People are going home, but they arrested them. They stopping the taxis, they taking them off the taxis, they stopping our vehicles. They want to search the cars. The people are making arrangements to go home, but you're arresting them. What for? This is all happening where? This is all happening all over, especially in Chatsworth. The police in Chatsworth, I don't know, maybe they think they are the law. They need to understand that they are working for the law, they're not the law. The same law that they're taking into their own hand can bite them too. Me, I'm a South African citizen. I know my ex very good. So if you're a police officer and if you're taking a chance with me, you want to have a problem. I respect everybody. I don't start with anyone. Whether you're small, whether you're big, you're old, I give everybody their respect. But please, the police, they need to be addressed. Their commanders need to address them. The way they're handling the situation is not right. This is what's going to cause another problem, because we're trying to solve a problem here. The police are creating more problems. We don't know what's going to happen anytime from now. As they started kicking people's doors down, who knows what's going to happen next? They're taking the people forcefully, they're taking them away. We don't know where they're going with them.
Some of them are coming back. Some of them are not known where they are, but they were taken by police officers. Àwọn obìnrin Malawi tí wọ́n bímọ sí káàmpù tí ẹ rí lẹ́ẹ̀kan tí àwọn ọlọ́pàá wọn ti ń yìnbọn lù wọ́n tí wọ́n ti ń ju rọ́bà bullet lù wọ́n yẹn wọ́n lé ní 10. Ìkan nínú wọn tó ṣe ni láàánú jù ó bímọ ó dẹ̀ kú ṣùgbọ́n ọmọ yẹn wà live ṣùgbọ́n ìyá kú. Lélẹ̀ tó burú jù. We understand that there are 12 born babies that were born here, and also there are infants that lost their lives here. It's been a dire situation, and you as a Malawian, as their leader, speaking to your people, what exactly are they saying, especially about this situation we are seeing here? We having plenty of women who got babies, and the 12 babies who were born here, some of them they even suffocating with the situation here. All I can ask is to ask the government of South Africa in terms of medical department, where at least they can give us some containers that can operate this place 24 hours, so that those who are sick, as I'm talking now, I was attending to almost plenty of women who are sick, children who are sick, and the situation like this is becoming tense because for now we don't have a medical facility where I can direct them where they can be assisted, meaning anything can happen, they can die here. That's why I'm insisting our government is trying all the best to make sure that our people must be evacuated, but the problem now is the slow of everything. As I say, we don't have medical facilities in the camp. They came, but they depart. While other people, they need assistance at night, where they don't know where to go as they are in a camp. So there is such a challenge which we need the government of South Africa, especially KwaZulu-Natal government, to help us with medical facilities so that those who are sick, those who are suffocating, they can get assistance. That's what we're asking also our embassy to intervene with the government of KwaZulu-Natal to make sure that our people are receiving treatment when they are sick in the camp and they can be accommodated as well. Kò sí hospital kankan láti gbé arábìnrin. Àwọn tó bímọ sí káàmpù ibi tó wà níta gbangba yẹn wọ́n lé ní 10 tí wọ́n bímọ síta. Ẹ̀yin ènìyàn mi, mò ń fi eléyìí hàn yín láti mọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Now, màá tún fún yín ní fídíò kan tí ẹ máa wò ó sìn. Màá fẹ́ kẹ́ ẹ wo àwọn tó sì ní ṣọ́ọ̀bù lẹ́nu gbogbo ìgbà tí wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ tí wọ́n sì ń dọ́gbọ́n lọ sí ṣọ́ọ̀bù. Èní ni wọ́n ṣèdè lé sí mi. Wọ́n lọ ọbẹ̀, wọ́n bà gbogbo ṣọ́ọ̀bù yẹn jẹ́ pátápátá. Wọ́n lùtì gbogbo nǹkan tó wà ńbẹ̀. Ẹ̀yin èèyàn mi, nígbà tí wọ́n ń lùtì ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́, wọ́n pe àwọn ọlọ́pàá tó wà lágbègbè yẹn. Wọ́n ní police station ò jìnnà síbẹ̀ yẹn o. Wọ́n pe ọlọ́pàá títí ọlọ́pàá ò dáhùn. Nọ́tọ̀ tí tó ń lùtì gbogbo ọjà ṣọ́ọ̀bù yẹn tán pátápátá porogodo tí wọ́n fi lọ kó tó di pé ọlọ́pàá ṣẹ̀dé. So, excuse me, àná lélẹ̀ fídíò tí mo fún yín àná ló ṣẹlẹ̀. Lónìí lẹ wá rí àwọn Ethiopia tó wá jáde tán ní lára wọn gbé ìbọn jáde yẹn. Gbogbo nǹkan tí wọ́n rí nìyẹn. Wọ́n ti finish everybody. Kò síṣẹ́ tó bá lálejò tó wà ní South Africa tó bá lóò ṣe ìdọ́gbọ́n jáde wọn ò tí ì náwó sí ni o. Wọn ò tí ì júwe ẹ̀ pé aláwẹ̀ wa wà ńbẹ̀ yẹn. Oṣù kẹta rèé tèmi àrólé ti wà ńlé àtèmi àti ìyàwó tá ti wà ńlé a lè lọ bí iṣẹ́. Complaint tèmi ti ń ṣiṣẹ́ ọ̀sọ́pọ̀ orúkọ náà débẹ̀. Bó ti ẹ̀ ń fún wọn ní passport kí wọ́n gbà lọ́wọ́ mi tán jù dànù ni pé jáde síta gbogbo àti Màláwì gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ wọ́n lé gbogbo wa jáde.
the same báyìí wọn ò gbà wá padà mọ́, wọn ò pè wá, bàbá pè é ṣe báyìí, hello Prince, I'll get back to you. Ẹni tó ń sọ fún mi nìyẹn láti gbòdìdó oṣù bíi mẹ́ta ń sìn láì ṣe pé àníwèé lọ́wọ́ o, kó má bàa tún kẹtù wá wò pé kí ló ń ṣẹlẹ̀, màá tún fún yín ní fídíò èèyàn kan ní Veryleaf lẹ́ni tó ní ìwé tó ní gbogbo nǹkan láti fi operate ṣọ́ọ̀bù. Ṣé pé mo sọ mo ní ìwé lọ́wọ́, mo tún fi hàn wọ́n gbà Ọlọ́run tí ló tiẹ̀ yọ mí lọ́jọ́ yẹn tí wọ́n ya passport mi dànù, tó lórí burúkú yẹn ò gbà lọ́wọ́ mi kó yá, ó gbà lọ́wọ́ mi báyìí tó jù dànù ni. Ẹja sáré ẹtú mọ ṣé pé South Africa ń sọ pé illegal foreigner náà ń wá kiri tí ò níwèé tí ò lẹ́nìtìn tó kọ̀ wá nílùú wọn gbódúkú. What of àwa tá a ní? Tẹ́ bá wo fídíò mi tí mo ṣe lọ́jọ́ sí ẹ rí pé mo fi ìwé mi gan hàn lórí ayélujára, káwọn kan tiẹ̀ ń béèrè lọ́wọ́ gba àrólé ò bá má ṣe bẹ́ẹ̀, mo fi hàn pé ẹ wò ó rèé. Ẹ jẹ́ fún yín ní fídíò yẹn kẹ́ ẹ rí bó ṣe ń ṣe wá nílùú. Ẹ jẹ́ fún yín ní fídíò yẹn kẹ́ ẹ rí ná, ẹ jẹ́ play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ nǹkan tó ọmọ Nàìjíríà lélẹ́yìí o, ọmọ Nàìjíríà ni o. Hold on. This man runs a legal business in South Africa. He employed 24 South Africans who are currently working for him and follows the law. Yet they are forcing him close his shop and leave. Who will feed the 24 families depending on these jobs? Watch this. I was trying to say, some of you are from here in Veryleaf. You know when the Chinese was running this shop. It was when the Chinese was running this shop. The Chinese have one worker or two workers. But since I started running this shop, I created an opportunity for about 20-something South Africans who are working here recently. You understand? I created the opportunity for about 30-something to 20-something South Africans who are working here recently. Am I lying? Am I lying what I'm saying? Am I lying? Am I lying? No, I have to. Just keep it short. Yes. We don't want any foreigner to run any business there, including you. So today you're closing. We've been telling you. Today we're closing. Okay, I have about 24 South Africans working inside here. What about them? No. The main who are running the place? South African must run the place, not you. Not you. But I have the document. I have the right document. We don't care. Okay, guys. Oh my God. I'm not running a saloon. I'm not running a saloon. I'm giving the South Africans the saloon. I'm running a press shop. The saloon is being run by South Africans, not me. Listen. I'm running the press shop. At the back of the shop, I created a saloon for the South Africans. Did I do anything wrong? You must call your boss. When you speak to your boss. So they've stated that you need to leave the country by the 30th of June. What's your take on that? When are you leaving? I'm a law-abiding citizen. I have all the necessary documents it takes to. I have run my business, pay tax for 18 years now. So I have the legal documents. I'm looking for the director for the government. If the government insists that I should close my shop and go, it's coming from the government direction. I will close and go. So you are ignoring this organization? I'm not ignoring the organization, but at the end of the day, the organization stated that they are chasing illegal immigrants. I'm not illegal. I've run a business. I have this company for more than 13 years, paying tax, paying taxes, employing workers, training workers by myself. How am I doing something illegal at that perspective? Is that illegal? Not at all. So that's what I have my confidence. I'm ready to go. What I'm telling them, I'm ready to go close. Even today. What I'm begging you guys is, get me a South African who is capable to manage this shop. I have 30-something workers here, South Africans, who, if you close this shop, they will be displaced. I want to make sure that while I'm going, they're in good hands. You give me money for my socks and everything, I will leave the shop for you. I'm even tired of all this harassment there and there. Everyone is tired. So I'm not arguing to go. My own problem is that I have trained workers over the years, for more than 13 years. It's a hard work to train good workers. They are here, a number of them. If I close and go, what about their fate? I told them several times, can you manage the shop? They said, no, the rent is expensive. Okay, calm down for me. I'm not going. I'm not leaving you guys behind. As long as I get somebody who is capable to manage this shop as South African, I will go. I'm ready to go. In short, you understand, boss? So what I'm saying is that you as a president can assignment, get me somebody who is capable to manage the shop, to run the shop. Let me explain something to you. All right, go. Okay. What we say, we don't want any foreigner to run any business. So if you close now, it's none of your business whether this shop is opening or not.
It's none of your business. What about those South Africans who are working here? Who has the right? It's not your concern. It's not when you see. No. It's not his concern. Who is his concern? Who is he? It's not your concern, brother. So You are like a criminal here. You are not allowed to run any shop in South Africa. You are a criminal. Yeah. So we want all these people to live there and close. Now, we've been telling you. ẹ̀yin ènìyàn mi ọmọ Nàìjíríà nìyẹn o ẹ rí i pé ó ń sọ wípé òun ní ìwé lọ́wọ́ ẹ rí i pé ó ń pariwo wípé òun ní ìwé ìgbélùú lọ́wọ́ òun dẹ̀ tún lélẹ̀ tí òun tún gbà lọ́wọ́ ìjọba wọn tó òun tún fi operate gẹ́gẹ́ bí ẹni tó ní àṣẹ láti ṣí complain tẹ́ bá wo ṣọ́ọ̀bù yẹn ẹ rí i pé ṣọ́ọ̀bù ńlá ni ó ní over 10 years ló ti ń rànnù ẹ̀ tóun dẹ̀ ní ìwé ìlú tó tún nílé tó tún gbàṣẹ lórí iṣẹ́ tí òun tó fi ń ṣe èní yìí ni wọ́n sẹ́ndì fídíò yìí sí mi tó ṣẹlẹ̀ ní Verilem so bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn gáìsì ìṣàpọ̀ wọ́n jáde wọ́n sọ pé ẹni tí ò níwèé ni wọ́n lé kiri kò rí bẹ́ẹ̀ o náà àwọn kan àwọn èèyàn wa kan tó máa wá ṣe mistake kan wọ́n ní kì í ṣe gbogbo South Africa ní xenophobia gbogbo wọn ni torí pé ìjọba wọn gangan ló wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí òun ló ń sponsor àwọn tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí so ìjọba wọn gangan so gbogbo South àtẹlẹ tó dánú wọn àtẹlẹ tí ò dá they are all same bákan náà ni gbogbo wọn bẹ́ẹ̀ bá rí ọmọ South Africa mi tó wá pé a ní ṣe that is not good but when are you going ní tó máa bèè lọ́wọ́ yín nìyẹn á lóun rí i pé gbogbo nǹkan tó ń ṣe yẹn kò dáa lóòótọ́ ṣùgbọ́n when are you going jọ̀wọ́ nìwọ náà ń lọ ní tó máa béèrè nìyẹn so now ibi tá a ti wá tí mo ti wá mú jáde pé Nàìjíríà o pé in fact kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà mọ́ o ibẹ̀ ni mo wá fẹ́ dé yìí ṣé ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ gbogbo nǹkan tí mo fún yín lọ́wọ́lọ́wọ́ ló ń ṣẹlẹ̀ o ó ti ẹ̀ ń gbọ́ ẹ̀yin èèyàn mi so now ẹ wò bó ṣe ń gba iṣẹ́ ẹ má gbàgbé ti bàbá wa kan tó invest tó ní investment tó ní síbí is more than 5 million rand lówó Nàìjíríà ìmọye tó jẹ́ more than 200,000 more than 200 million nìyẹn o àbí jù bẹ́ẹ̀ lọ tá bá sọ ká wò ó pé in tó ń gbé síbí is more than 5 million rand because ìjọba wọn jẹ́ kó yé wa pé anybody bá máa open any business ó gbọ́dọ̀ ní 5 million lọ́wọ́ kó tó lè open bàbá yẹn dẹ̀ tún jẹ́ kó yé wọn pé èyí tẹ́ ó wà lọ́wọ́ òun tó ń sọ nípa èyí ó more than 5 million tí òun fi gbé e kalẹ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìjẹ́ mọ̀ pé wọ́n gba iṣẹ́ yẹn lọ́wọ́ bàbá yẹn wọ́n dẹ̀ ti káwọ̀ sí bàbá yẹn wọ́n ti pa ibẹ̀ làwọn èèyàn wa kan àwọn olórí burúkú èèyàn wa kan nígbà tí first batch Nàìjíríà wọlé tí wọ́n ní MTN fẹ́ máa fún wọn ní 50,000 ó fẹ́ fún wọn 100,000 kó máa bá wọn ta káàdì kiri MTN tún mú wọn lẹ́rú àwọn olórí burúkú ìyá kan ní MTN òun fẹ́ fún wọn ní 50,000 kó tún gba ẹ̀gún jẹ kó gba rìbá kó lè ráyè fi MTN sílẹ̀ ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa níbí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ gbogbo wa àtẹ̀lé àwa tá a níwèé ẹgbẹ́ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn ìjọba wa kó dé ọ̀dọ̀ àwọn ìjọba wa ẹ̀yin ìyá mi mo bẹ̀ yín ni mo rọ̀ yín ṣé mo pé mo wà ń bí mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo àwọn ọmọ Oòduà wa tá a jọ ń ṣe Oòduà nation ní gbogbo South Africa wọ́n ń fún mi ní bó ṣe ń lọ ní gbogbo ọ̀dọ̀ wọn kò dẹ́rùn everybody inú fún àyàfo ni everybody ti ṣe tán sí láti fi orílẹ̀-èdè lẹ̀ ó ti yé mo ní ó dùn mí fídíò yẹn mo rí mi ìmọ̀ bí tí mo sèfù ẹ̀ sí ni mo fẹ́ gbé àwọn olórí burúkú tí wọ́n kóra wọn sábẹ́ canopy ni o wọ́n ní àwọn tó ṣẹ̀dé láti South Africa o tí wọ́n sá kúrò MTN máa fún wọn 100,000 ó máa fún wọn ní 50,000 kì í ṣe káàṣì o káàdì ni o wọ́n á ta títọ́ máa fi 100,000 yẹn sí wọn lọ́wọ́ ni o kì í ṣe pé wọ́n máa lóòdù ẹ̀ as airtime as credit sórí fóònù oníkálukú wọn àwọn máa wá bẹ̀rẹ̀ sí ní káàkiri kó tó lè gádà owó yẹn jọ ṣé ti rí pé wọ́n ti rí pé ayé Nàìjíríà ti parẹ́ ó ti bàjẹ́ wọ́n ti rí pé àwọn olórí wa tí wọ́n ti bá wọ́n ti finish látàrí pé ìjẹkújẹ ẹ̀rí wọn wọ́n ń dà nílé ìgbìmọ̀ aṣòfin irọ́ ni wọ́n ń pa now máa boss náà wá sọ fún bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tẹ́ fi máa mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yà gbọ́dọ̀ pín ní
ní gbogbo ọ̀nà a gbọ́dọ̀ wọ́nà tá a fi máa pín tí gbogbo ẹ̀ tí everybody a máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin ènìyàn mi, mo ní nígbà tí ẹ gbọ́ pé Nàìjíríà gbé plane sílẹ̀, púpọ̀ nínú àwọn èèyàn wa ló ń pè mí àrólé ó yá gbéra ńlẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe rí tí n bá fi ìlú yìí lẹ̀ tí n bá fi ìlú yìí lẹ̀ tí n bá fi ìlú yìí sílẹ̀ bí pé olúwa ẹ fẹ́ ṣíra ẹ̀ ló fò ni. Tí èmi àrólé fún ara mi tí n bá kúrò nílùú yìí bí pé olúwa ẹ kò fẹ́ fira ẹ̀ ó kò fẹ́ waste life ara ẹ̀ bẹ́ẹ̀ lórí. Torí pé ní ìgbà àkọ́kọ́ odidi ṣọ́ọ̀bù mi ni wọ́n sun látàrí pé wọ́n rí pé building yẹn Nàìjíríà ló ń lò wọ́n sun gbogbo ṣọ́ọ̀bù yẹn tí mo ṣe fún ìyàwó mi tèmi náà dẹ̀ máa ti kúrò ní ibi iṣẹ́ tèmi náà máa ń dé sí tí mo ti ń ṣe àwọn kankan wọ́n sún níná. Ẹlẹ́ẹ̀kejì ibi tá a ti ń ṣiṣẹ́ nígbà tá a tún kúrò ńbẹ̀ tá a tún lọ gba torí ìwé tá a ní a tún gbàṣẹ lọ́ndà ìjọba wọ́n tún fún wa pé ká tún máa tajà. A tún débẹ̀ ó tún yá wọ́n tún gba káàdì yẹn wọ́n tún clean ojú ìyàwó mi kúrò ńbẹ̀ ó níwèé lọ́wọ́ o wọ́n ní rárá kó wọn fẹ́ àlejò lójú irú níbi tí ìjọba fi ilẹ̀ pé àwọn ọmọ onílùú ló fẹ́ máa lò. So mo dẹ̀ mọ gbogbo nǹkan tí èmi náà ṣe ó tó di pé mo tún dìde ní gbogbo ìgbà yẹn. So tólú ẹ bá tún sọ pé èèyàn tún fẹ́ jókòó ń sìn tí ẹ tún wò pé àbárò lè fẹ́ jókòó ni tí n bá jókòó bí pé mo fẹ́ bí pé olú ẹ kò fẹ́ waste ara ẹ̀ dànù ni. Ọlọ́run má jà waste ara wa, Ọlọ́run má jà fẹ̀mí ara wa ṣòfò, Ọlọ́run má jà fira wa ṣòfò. So kò sígbà tí mo láìpẹ́ láì jìnnà mọ̀ pé Ọlọ́run á lànà á dẹ̀ gbà láàánú dìde sí mi láti ràn mí lọ́wọ́ fún àwọn nǹkan tèmi náà ṣe lọ́wọ́ láti lè fi orílẹ̀-èdè sílẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo ní inú àwọn èèyàn ti ń dùn wọ́n ti ń pe àrólé pé àrólé báwo ni bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n gbọ́ wípé wọ́n ti gbé plane sílẹ̀ torí àwọn ọmọ Nàìjíríà tí ẹ̀ ń wò wọ́n ṣe gbogbo àporó yẹn wọ́n ń jà sínú pé bàbá tiẹ̀ máa kú a lè kú síbí a lè ṣe ṣùgbọ́n gbà tán rí pé first batch lọ náà pé lóòótọ́ ni Nàìjíríà serious o wọ́n dẹ̀ ní plane 5 ni wọ́n gbé sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn èyí tó ta mọ́tò èyí tó ta gbá èyí tó ta lé èyí tó sáré ọ́zù tó ṣàṣe àti èyí tó fi dúkìá sílẹ̀ tó ṣàṣe tó lọ ẹlòmíì ti jẹ owó lé ṣé ẹlòmíì ti jẹ owó lé sílẹ̀ tẹ́ pé bí ò jáde gan gbogbo property tó wà bẹ́ẹ̀ wọ́n máa gbẹ́sẹ̀ lé ni pẹ̀lú owó tó jẹ gbogbo wọ́n pààkì ara wọn ó di Jóbẹ́ẹ̀gì níbi tí wọ́n sọ pé plane wà. Láti bí ọ̀sẹ̀ yìí ló máa pín ọ̀sẹ̀ kejì o. Ẹ̀yin èèyàn mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àwọn ẹlòmíì inú ẹ́mbásì ńbẹ̀ ni wọ́n ń sùn. Ẹ́mbásì Nàìjíríà níbẹ̀ kò níná kò tún níná wọn ò lómi wọn ò ní toilet kò tún sí nọ́mbẹ̀ ẹ lọ bẹ nǹkan tí mo sọ yìí ẹ̀yin tẹ́ bá ẹ pè ẹ béèrè nǹkan tí mo sọ yìí lọ́wọ́ àwọn tó wà níbẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lẹ́yìn first batch tó ti lọ ìmí ò tí ì gbéra láti bí ọ̀sẹ̀ méjì àwọn èèyàn tuntun stranded sínú ibẹ̀ yẹn ń sìn tí wọ́n ń pariwo kò sóúnjẹ kò sẹ́nítìn kò sẹ́nibọ̀dì tó attend sí wọn. Even first batch tó lọ gan wọ́n sọ́fà lọ ni kò sóúnjẹ kò sí nǹkan kan fún wọn. Láti ìgbà yẹn báyìí àwọn brọ́dà gbogbo tí a jọ mọ́ra tájọ wà ní Oòduà Nation tó ti fi gbogbo nǹkan wọn sílẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ láti bí ọ̀sẹ̀ méjì ni wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n stranded sọ́hùn èyí plane àrímọ́ kò sí plane ní tí mo sọ yẹ ẹ pé kiri sẹ́ẹ̀. So kí ẹ lè mọ̀ wípé ìjọba Nàìjíríà ìjọba Nàìjíríà ṣèbí ń sin báyìí àwọn Malawi tẹ́ ń wò yìí wọ́n pọ̀ gan gidi almost 10,000 ni wọ́n ṣùgbọ́n ìjọba wọn ń kó wọn díẹ̀díẹ̀. Ẹ wo Ghanaian bí ẹ̀bí 3 ni plane lọ tó kó gbogbo ọmọ Ghanaian lọ tí wọ́n sáré sí wọn tí wọ́n fún wọn lówó tí wọ́n ṣe wọ́n dáadáa tí wọ́n yẹ wọn sí tí wọ́n múnú wọn dùn. Ṣùgbọ́n ní Nàìjíríà ń ṣe nígbà táwọn first batch lọ MTN ló máa fún wọn ní 150 fún káàdì wọ́n dẹ̀ máa ta káàdì yẹn ni tó fi máa gádọ̀ owó yẹn jọ jẹ́ pé ó máa transfer owó gidi káàdì ló máa send. Àwọn ọmọ ìyá wa kan wọ́n dẹ̀ dúró tán gbàbọ̀dé yẹn tí wọ́n pariwo tí wọ́n wá ń dùn bí pé MTN ó ṣe dáadáa. Ẹ mọye billions tí MTN kó láti Nàìjíríà lọ sí South Africa bí tí wọ́n kó wọ̀lú yìí billions. So bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí plane ní Nàìjíríà ti stark wa àmọ́ bí tí plane wọlé sí o bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ ìyá wa ẹ pè ẹ̀yin èèyàn mi ẹ má gbà pé báyà àrólé ẹ pè bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ pè ẹ̀yin tẹ́ bá léèyàn síbí
ẹ pé embassy Nàìjíríà kẹ́ béèrè bóyá àwọn ọmọ Nàìjíríà ò sí ńbẹ̀ pé àwọn stranded síbẹ̀ àti ẹ̀gbọ́ngbà kan tó ní security fẹ́ lé wọn tó ní wọ́n máa wó ayé ìyẹn mọ́ nǹkan torí ọmọ South Africa náà ní security wọn bẹ̀ wọ́n sọ fún pé wọ́n máa wó ayé ẹ̀ wọ́n máa fa ayé ẹ̀ wó nǹkan bí tó o bá fi wálẹ̀ jẹ́jẹ́. So ẹ̀yin èèyàn mi, so ara ìdí tá a fi ń sọ pé Nàìjíríà ò work for anybody nìyẹn. Ẹ imagine gbogbo àwọn tó ti fi ilé fọ̀nà fi gbogbo nǹkan lẹ̀ àtọmọ kékeré o àtoyún inú o àtọmọ kékeré o àtàgbàlagbà o gbogbo wọn ti stranded báyìí wọ́n ti wà ní kinní sìn gbogbo wọn stranded kalẹ̀ ni. So kẹ́lẹ́ mọ̀ pé náà mo dẹ̀ pé ẹ̀yin abiyamọ tẹ́ ti gbọ́ gbà pé wọ́n ti gbé plane sílẹ̀ inú yín ti ń dùn. Kódà àwọn èèyàn mi wọ́n ti ẹ̀ mọ́ lóore wọ́n pè mí àrólé ẹ ṣeun o àrólé afẹ́ lè sọ pé torí ti yín ní ìjọba Nàìjíríà fi gbé plane sílẹ̀ látàrí àwọn èèyàn tó ń wo ètò yín látàrí àwọn èèyàn tó wà pẹ̀lú yín àwọn olókìkí àwọn ọlọ́lá àwọn ènìyàn kàǹkàkàǹkà tí wọ́n wà bàbá àrólé torí ti yín ni wọ́n fi gbé plane lẹ̀ kẹ́yìn gan lè máa bọ̀ lé láti save life yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fi ohun yẹn ránṣẹ́ ni wọ́n pè mí tó ń fi ohun yẹn ránṣẹ́ sí mi tí èmi náà wá dunnú òun ni mo ṣe kọ́kọ́ wá lọ́jọ́ sí tí mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi pé ẹ kò bá wá ń share ètò wa. Ṣé mo pé mo sọ pé à ń ran iṣẹ́ Oòduà Nation wa yìí so many soul la fi ń gbàlà ta fi ń ṣèrànlọ́wọ́ fún. Ẹ jọ̀ọ́ mo tún wá bẹ̀ yín ṣẹ́rẹ́lẹ̀ tí mo tún ṣe lálẹ́ yìí ẹ bá mi fọ́n Nàìjíríà ti àbádọ́n àwọn èèyàn sí jóbẹ́ẹ̀gì o kò sí plane wọn rí àwọn gáìsì ò ní plane mọ́ o wọn rí nǹkan tó jọ mọ́ ìyà ń jẹ wọ́n níbi tó wà yẹn wọ́n pariwo igbe ìyà ń jẹ wọ́n níbi tó wà yẹn. Tó bá lágbára Elédùmarè tó bá di ọ̀la mo máa try láti connect èèyàn kan tó máa sọ gbogbo nǹkan tójú wọn rí níbẹ̀ yẹn máa gbé wá sórí ayélujára láti wá bá gbogbo ọmọ Oòduà sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi ìdí nìyẹn tá a fi sọ pé Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́sẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa máa lọlé ẹ jẹ́ ká máa bá ti wa lọ Nàìjíríà ẹ bá wa pín Tinubu ẹ bá wa pín. So ìdí nìyẹn tí mo fi ń sọ pé tí mo wá jókòó pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ àtàwọn fídíò kọ̀ọ̀kan tí mo tún fi máa fi hàn yín lálẹ́ yìí kí tó parí ètò yìí òun ni mo fi jókòó tí mo sọ pé ìjọba búburú ni ìjọba Tinubu ìjọba búburú òun ni ìjọba Tinubu ìjọba yìí ò favour anybody kò favour anybody rárá. Ìgbà xenophobic attack ilé tó lọ lọ́jọ́ sí tí Buhari wà ń bẹ̀ Buhari tiẹ̀ ti gbé plane lẹ̀ kíákíá wọ́n gbé Arik ṣe ń ṣiṣẹ́ ńgbà yẹn Arik airline ó ṣe ń ṣiṣẹ́ ńgbà yẹn kíákíá wọ́n gbé lẹ̀ tí àwọn èèyàn padà sílé ńgbà yẹn ni. Ṣùgbọ́n lélẹ́yìí báyìí kò sí àwọn ti gbé plane márùn-ún lẹ̀ àárí plane ẹyọ kan tó ti lọ yẹn láti ìrí àti ìrí míì bí bá ṣe ń sọ̀rọ̀ àwọn èèyàn ìyà ń jẹ wọ́n níbi tí wọ́n wà. Èmi Àrólé mo sọ yẹn lọ ṣèwádìí ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ bá bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ méjì rèé ọ̀sẹ̀ kejì rèé okay ẹ jẹ́ sọ báyìí tí n bá gẹ̀ẹ́tì déètì yẹn dáadáa ṣe rí láti ìgbà tẹ́ ti rí ẹ lọ wo déètì tí ẹ fi rí pé the first batch wọlé sí Nàìjíríà láti ìgbà yẹn di sin àárín nǹkan kan tó jẹ plane mọ́ láti ìgbà yẹn di àkókò tá a wà yìí. Àwọn èèyàn dẹ̀ ti fi gbogbo ilé sílẹ̀ wọ́n ti fi gbogbo property lẹ̀ wọ́n ti èyí tó ti ṣe wọ́n ti sá lọ sọ́hun with the hope pé tí first batch yẹn bá ṣe ń lọ ó pẹ́ ju ọjọ́ kejì second batch á gbéra. Ṣùgbọ́n láti bí ọ̀sẹ̀ bíi méjì báyìí àgbọ̀n kankan fún wọn lọ́hùn. So ẹ̀yin èèyàn mi ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ó dẹ̀ ń gbóná ó ń hot lọ́wọ́lọ́wọ́ kò tí ì dáwọ́ dúró bẹ́ẹ̀ ṣe ń wò yẹn ó ń gbóná ó dẹ̀ brutal sí ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn èèyàn ò lè jáde mọ́sẹ̀ àwọn tó ń jáde wọn ò tí ì náwó wọn ni ní tó fi mú kí Màláwì gbé igi àti kíní dọ́wọ́ pé àwọn máa kú síbí àwọn Ethiopia náà gbébọn síta pé àjọ máa para wa kẹ́ẹ̀dé mọ̀ pé ó ti kọjá bẹ́ẹ̀ gbogbo ṣọ́ọ̀bù wọ́n ti fẹ́ lùtì tán. 30 June ṣe ń bọ̀ wọn ti 30 June yẹn báyìí ìtàn prepare sílẹ̀ fún 30 June ó ní agbára kọjá bẹ́ẹ̀ ṣùgbọ́n èmi mọ̀ pé ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń nà kó tó dìgbà yẹn náà aláàánú àti dìde Olódùmarè àti gbálàánú pẹ̀lú àwọn nǹkan tèmi náà tó tí mò ń ṣe lọ́wọ́ Elédùmarè àgbálàánú dìde láti jẹ́ kó tètè bọ́ sí fún mi. So kò sígbà tá a lè fi ìlú yìí sílẹ̀ torí pé ó ti tó àkókò láti wábò mí láti padà sílé. So ìlú yìí ti kọjá bẹ́ẹ̀ ní tó dẹ̀ fari pé ìjọba wọn gọgọgọgọ ló ń ṣe
ìjọba wọn gọgọgọgọ ló wà nídìí ẹ̀, ìjọba wọn ló wà bẹ́ẹ̀. So update lórí bó ṣe ń lọ nílùú South Africa òun ni mo fún yín yẹn ọmọ aládé. Ẹ jẹ́ iṣẹ́ mi mu díẹ̀, mo ń padà bọ̀. Ìjà ẹkùn security alert ògbóǹtarìgì iléeṣẹ́ elétò ààbò tíjọba fòǹtẹ̀lù nípa kábániṣètò ààbò fún ẹ̀mí àti dúkìá ara ẹni yálà níléeṣẹ́, ibùgbé, ibùdó ìtajà, ibi okòwò, ọgbà oko, kódà tó fi mọ́ àwọn ọgbà ohun ọ̀sìn wa. Bẹ́ẹ̀ náà tún bá ní ṣètò àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n dúró wámúwámú níbi èyíkéyìí ayẹyẹ, ìpàdé àbí àpèjẹ tá a bá fẹ́ ṣe. Wọ́n tún ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bá ní rìnrìn àjò láti lè dáàbò boni lọ́wọ́ àwọn ajínigbé àbí jàǹdùkú lójú pópó. Kò wá sí ìlú àbí agbègbè tí ọwọ́jà wọn ò dé. Ó yá kàn sí ìjà ẹkùn security alert sórí nọ́mbà wọn. Pẹ̀lú iléeṣẹ́ ìjà ẹkùn, ètò ààbò rẹ̀ dájú nítorí bẹ́ranko kẹ́ranko bẹ́gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀wẹ̀. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ìjà ẹkùn kòkòkò ló ń le. Ẹ̀yin olólùfẹ́ mi, ìjà ẹkùn security alert ògbóǹtarìgì iléeṣẹ́ elétò ààbò tí ìjọba fòǹtẹ̀lù, ìjọba federal tí ì ṣe state o, anywhere ni anywhere ni ìjà ẹkùn ti lè operate o ní Nàìjíríà. Ṣùgbọ́n kí Olódùmarè kó bá bí Nàìjíríà ṣubú, kó gba orílẹ̀-èdè wa fún wa. Ẹ̀yin ènìyàn wa tí ẹ bá fẹ́ ṣọ́lé, tí ẹ ti kọ́lé, tẹ fẹ́ kí security wá bá yín ṣọ́, ẹ pé ìjà ẹkùn, ẹ pé èmi àrólé, màá link yín mọ́ ìjà ẹkùn security alert láti wá bá yín ṣọ́lé yín. Ẹ fẹ́ ṣe party ni, ẹ pé ìjà ẹkùn láti wá bá yín dúró síbi party yín. Fáàmù lẹ́ni ni, ẹ pé ìjà ẹkùn láti wá bá yín ṣọ́ kí àwọn karambà níyìí kọ́ mọ́ bá fẹ́ràn jẹ oko yín. Ìjà ẹkùn lẹ́lẹ́pẹ̀ ní gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe, ètò ààbò yín dájú. Ilé epo lẹ́ni ni, ilé iṣẹ́ lẹ́ni ni, ìjà ẹkùn ní kẹ́ ẹ pè ìjà ẹkùn security alert, nítorí pé àwọn òṣìṣẹ́ ìjà ẹkùn wọ́n dá gánjíá. Nǹkan ìbílẹ̀ wa òun ni àwọn ará abí náà ń lò táwọn bàbá wa fi ilẹ̀, òun ni wọ́n fi máa dáàbò bo ẹ̀mí àti dúkìá yín, nítorí pé ohun tá a jogún bá ohun tó lódùmarè fún wa ní ilẹ̀ tiwa nìyẹn. Ìjà ẹkùn security alert ògbóǹtarìgì iléeṣẹ́ elétò tí ìjọba federal fi ohùn tẹ̀lé. Ẹ̀yin èèyàn wa tí ẹ bá dẹ̀ tún fẹ́ kí ìjà ẹkùn kó wá bá yín báyọ̀ lé nǹkan kan tí ẹ rí pé ó ṣe bákan àbí nǹkan kan, ẹ tún pé ìjà ẹkùn, wọ́n máa dá yín lóhùn. Bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú igbó yín àbí àwọn gbúròó àwọn jàǹdùkú tẹ fẹ́ kí ìjà ẹkùn wá bá yín, ẹ pé ìjà ẹkùn security alert. Ọ̀fẹ́ leléyìí, kì í ṣe pé báyà máa gbowó, wọn ò gbowó, wọ́n máa kọ́kọ́ dá yín lóhùn ṣe nǹkan tẹ fẹ́ ṣe náà kó tó di pé wọ́n ṣẹ̀ sọ pé báyà báyà àbí ìtẹ̀ bá tẹ́ ó bá ìwà wù yín náà, ẹ jẹ́ appreciate yín, ṣùgbọ́n wọn ò ní béèrè owó lọ́wọ́ yín, torí àwọn tó gbé kinní ìkalẹ̀ wọ́n gbé kalẹ̀ láti fi ṣe ètò ààbò fún ilẹ̀ kóòtù òjìrè ni. Gbogbo eléyìí tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà, ìjà ẹkùn ń gbìyànjú, wọ́n ń bẹ nínú igbó tí wọ́n ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe é. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin náà sọ pé a gbọ́dọ̀ máa ṣe fídíò, a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ tiwa lọ, nítorí àwọn karambà níyìí wọn ò ṣe fídíò tó fi ń gbé wa lọ́mọ o, wọn ò ṣe fídíò tó fi ń gbé wa láya, wọn ò ṣe fídíò tó fi ń gbé wa lọ́kọ. So fún díẹ̀ yìí kò sí fídíò mọ́, ìyẹn náà máa wò, wọn ò tẹ̀yẹ rí. So ìjà ẹkùn security alert, ẹ pè wá, a bá yín ṣọ́lé, a bá yín ṣọ́ gbogbo àwọn dúkìá yín, eléyìí tẹ́ fi máa gba àwọn karambà ní sínú ilé, àwọn báńdíìtì tó yẹ pé àwọn náà ló tún máa pe àwọn tó máa wá jí yín gbé. Ẹ gba ìjà ẹkùn láti wá bá yín ṣọ́bẹ̀, nítorí pé àwọn èèyàn wa tó ní nǹkan ìbílẹ̀ lára ni wọ́n ń bẹ nínú ìjà ẹkùn láti ṣe ètò ààbò fún yín. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ sọ́pọ́ọ̀tì àwọn tẹ́ fẹ́ sọ́pọ́ọ̀tì ìjà ẹkùn security alert, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé a ṣì nídìí nǹkan ìrìnsẹ̀, torí pé gbogbo ìrìn àjò tí ìjà ẹkùn ń rìn lọ́wọ́lọ́wọ́, à ń háyà ọ̀kadà ni, táwọn bá níbi tá à ń lọ à ń gba ọ̀kadà, gba mọ́tò sanwó ni. So àti ìlọ́kadà kọra pé a fẹ́ ní mọ́tò, bẹ́ẹ̀ la dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun fún ilẹ̀ bàbá wa, ilẹ̀ ìyá wa, ilẹ̀ Oòduà. So ẹ jọ̀ọ́ tí a bá ní ìrànlọ́wọ́ láti ṣe fún wa, nítorí pé private company ní ìjà ẹkùn, wọ́n gbé kalẹ̀ fún ìrànlọ́wọ́ ọmọ aládé ni, láti ilé gbogbo àwọn karambà ní tán bá yín ṣọ́lé kọ́ má bàa ṣekú pa yín. Ó wà lára àwọn mission tí ìjà ẹkùn fi wà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ìjà ẹkùn security alert, account number wọn leléyìí, ẹ lè ohunkóhun tí ẹ bá ní láti fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n nílò mọ́tò, nǹkan ìrìnsẹ̀ táwọn náà fi máa káàkiri. Tẹ́ bá pè wọ́n ní Ìbàdàn tá fi dá yín lóhùn ní kíákíá, tẹ́ bá pè wọ́n lÉkòó lé tí wọ́n fi máa dá yín lóhùn kíákíá. A nílò ọ̀kadà, ẹ ṣe ìrànlọ́wọ́ fún ìjà ẹkùn security alert. Ọba mi Èdùmàrè á bá mi dúró ti gbogbo wa, ẹ ṣé mo dúpẹ́.
ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ìjà ẹkùn security alert tẹ́ ẹ bá nílò iṣẹ́ wà ńlẹ̀ ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ bá nílò iṣẹ́ tẹ́ ẹ wò pé kò síṣẹ́ ọ̀dọ́ ni ẹ ò níṣẹ́ lọ́wọ́ pé ìjà ẹkùn láti darapọ̀ iṣẹ́ wà ńlẹ̀ báyìí iṣẹ́ wà ńlẹ̀ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣọ́lé iṣẹ́ wà ńlẹ̀ owó wa dẹ̀ gbé pẹ́ẹ́lí tí ẹ máa fi ríṣẹ́ yẹn gbà ní òtún tẹ́ máa gbà lóṣooṣù so owó yẹn gbé pẹ́ẹ́lí so ìwọ tó bá mọ̀ pé o ò níṣẹ́ lọ́wọ́ tó jẹ́ ọ̀dọ́ wá darapọ̀ mọ́ ìjà ẹkùn owó fọ́ọ̀mù ẹ̀ is 5,000 naira tá a máa gbà lọ́wọ́ ẹ̀ fún registration 5,000 naira lówó fọ́ọ̀mù so tó bá fẹ́ darapọ̀ mọ́ wa tó nílò iṣẹ́ wà ńlẹ̀ tó bá fẹ́ ṣe iṣẹ́ ti wà ńlẹ̀ fún ẹ torí àwọn èèyàn wa ti ń pè wá pé wọ́n fẹ́ ṣọ́lé wọ́n fẹ́ ṣe adẹ̀ tí ń fún wọn léèyàn bẹ̀ tí iṣẹ́ tuntun wà ńlẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tí ẹ bá pè láti darapọ̀ tẹ́ bá ti sanwó fọ́ọ̀mù yín wọ́n á fún yín ní training wọ́n á fún ẹ fìlì fọ́ọ̀mù yín local government chairman yín àbí ọba ìlú yín ó máa sign ó níbi tó máa sign sí láti fi confam pé ẹ kì í ṣe jàǹdùkú àbí àbí police station ó níbi tó máa sign sí ní ara fọ́ọ̀mù wa láti fi identify yín pé ẹ kì í ṣe ọ̀daràn so tẹ́ bá ti ṣe gbogbo wọ̀nyẹn tán ẹ máa lọ fún training ọlọ́jọ́ mẹ́ta tẹ́ bá wá parí training tán lẹ́sẹ̀ tó máa lè fọwọ́ sọ̀yà pé ọmọ ẹgbẹ́ ìjà ẹkùn nìyí then a máa wá site ti wà ńlẹ̀ fún yín láti ṣiṣẹ́ so a máa wá send yín lọ sí site ibi tẹ́ ti máa ṣiṣẹ́ so ẹ pé ìjà ẹkùn security alert láti bá yín ẹ̀yin tẹ́ bá nílò iṣẹ́ wà tá a wà fún yín tẹ́ ẹ ṣe tí ọkàn yín náà balẹ̀ nínú gbogbo gádígádá nàìjíríà tó ń lọ lọ́wọ́ so àwọn èèyàn wa wọ́n gbé kalẹ̀ láti fi support ẹ̀yin èèyàn wa ní ìjà ẹkùn tẹ́ bá fẹ́ wá pè mí sórí nọ́mbà àbí tẹ́ fẹ́ kí n link yín mọ́ nọ́mbà ìjà ẹkùn security alert so nọ́mbà yìí lẹ máa pè tẹ́ bá ti pe nọ́mbà yìí èmi máa wá link yín mọ́ general commander wa ní Ondo City òun ni capital wa wà Ondo State òun ni capital wa wà so adẹ̀ láwọn èèyàn káàkiri náà Ọ̀yọ́ lẹ́wà ní Ogun State lẹ́wà ní aláwọn coordinator káàkiri ilẹ̀ Yorùbá so ibikíbi tẹ́ bá wà ńbẹ̀ àní coordinator síbẹ̀ tó máa dá yín lóhùn so tẹ́ bá fẹ́ pè ẹ pè mí sórí nọ́mbà yìí èmi máa link yín mọ́ ìlú tẹ́ bá wà láti lè bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ ìjà ẹkùn security alert 5,000 naira lówó fọ́ọ̀mù yín tẹ́ fi darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ so bó ṣe jẹ́ nìyẹn ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ mo sọ ẹ darapọ̀ mọ́ ìjà ẹkùn lónìí kí ètò ààbò yín kó dájú. Ìrédé láti iléeṣẹ́ ìjà ẹkùn security alert iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún iléègbé ilé ìtura iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni ìjà ẹkùn iléeṣẹ́ ìjà ẹkùn security alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security ọ́fíìsì wa ti wà ní Òkèṣídà ládùúgbò tó kọjú sí ààfin ọba Òṣèmọ̀wé ìyẹn town hall nílùú Ondo bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Ondo bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ìjà ẹkùn security alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí 0906 064 7821 tàbí 0811 242 56285 kàn sí ìjà ẹkùn security alert lónìí ètò ààbò rẹ̀ dájú nítorí bẹ́ẹ̀ ọkọ̀ kẹ́ran kó bẹ́ẹ̀ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀wẹ̀. ẹ ṣeun mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi ìjà ẹkùn security alert lẹ́rí yẹn ògbóǹtarìgì iléeṣẹ́ elétò ààbò tí ìjọba fòǹtẹ̀lù láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ara ẹni tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí 5,000 naira ní owó tí ẹ máa fi darapọ̀ mọ́ ìjà ẹkùn security alert. Share.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀. Ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.